Aremu olupo ogan akewi ẹsìn rọrùn fáráyé yàgbóyà ju ọkùnrin lọrin apèdè mọ́pẹ́ta náà mo tún dé. Gbogbo ẹni tí ń fẹ́ mi lọ́tún àtòsí pátá níwájú pẹ̀lẹ́yìn ni ẹ̀sìn mi ká lọ sílé ọ̀rẹ́ mi ọmọ afọlábí akewi ọlámídé àyọ̀fẹ́ ọmọ afọlábí akewi wọlé mi kúkú ń kí ọ̀rẹ́ mi takuntakun nínú káfíńdì dára nínú èdè ọmọ afọlábí akewi òkú oríire ọjọ́ ìbí òní àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe ó sọdún ọdún yìí náà wàá ṣe tẹ̀mí ìtógbótọmọ àtàìkú baálẹ̀ ọ̀rọ̀ jọ̀wọ́ bá mi sàmí ẹ̀. ọmọ afọlábí akewi jẹ́ ìsáré kìyọ́ lọlé bàbá rẹ̀ tí wọ́n ti gbé bí ọlọ́mọ ìwọ lọmọ ewu ló bí mi ẹ̀ gbọ́dọ̀ mẹ́mú ọpẹ́ ògìyàn ló wò mí dàgbà ẹ̀ gbọ́dọ̀ mẹ́mú ògùrọ̀ nígbà tí ìmẹ́mú ọpẹ́ tí ì sì mú ògùrọ̀ kí ni ìgbàgbọ́ ní kí n má rìn nílẹ̀ sí ilẹ̀ ọmọ lọ́sà àbọ̀nú ilẹ̀ ọmọ àti ìdíjẹ̀gbín ará mẹ́lúmẹ́lú ará olúkùrúsá ará odò tí ń jẹ́ olùfọ́n tí ń bẹ létí ayé gbogbo ìwọ lọ́mọ mẹ́mẹ́ lójú àwọn òjìgbò ọmọ adájọ́ jiyàn ọmọ adájọ́ nàrẹ́ ọmọ adájọ́ jẹ̀sùn nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ ọmọ afọlábí akéwì òòrùn báyọ̀ bí èso pé kó o dúpẹ́ pé òkun ni àṣeyí sàmọ́dún ó ṣe púpọ̀ lókè pẹ̀ gbogbo ọmọ afọlábí akéwì gúrùpù pátá ló ní kí ọ ní méje mẹ́jọ òmìnira adékẹ́mi náà ò gbẹ̀yìn rárá ó lọ sọdún ọdún yìí náà ó lọ ṣe tẹ̀mí ọmọ afọlábí akéwì àlá tí mo láti ọ ní wípé bí ayé rẹ̀ ó ṣe tutù mínímíní tí ó tutù bí omi àfòwúrọ̀ pọnni ayé rẹ̀ ó kúkú ní burú jọ̀wọ́ bá mi sàmí ẹ̀ ọlámídé àyọ̀fẹ́ ọ̀yá máa dá gọ̀jọ́gọ̀jọ́ ikú ò ní fi ilé rẹ̀ ṣe bùgbé àrùn kò ní fi ilé rẹ̀ ṣe bí àpéwò láyé ò ní bá wọn kú ní rèwerèwe ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn ò ní yàgàn ohun rere jọ̀wọ́ bá mi gbé tó àmì mi. àárín lọ́nà àbèrè tí wọ́n bá bí yín pé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan muhammadu nọ́lá lèmi ń jẹ́ Aremu olupo ogan akéwì ẹ̀sìn rọrùn fáráyé èmi lọmọ pé kátàkárà ọmọ àsánàrè nílé oníkanun èmi lọmọ olùkọ́ àlẹ́ ìlú ọmọ mo lé tètè mo mú jọba mo falala jóye ní mọ̀jẹ̀ ẹni bá sórí mi pẹ̀lẹ́ alówó abímọ aṣòwò àjèrè abóde pàdé owó abáwọn